Praise the Lord. A restoration, hallelujah. Thank you, Jesus. We are blessed in Jesus' name. Gbogbo re lo si ko lo Jesu Oluwa o ma se o tori mi lo se di a ho se iku ro ti un ba ku iya ese ti un ba je gbogbo re lo si ko lo Jesu Oluwa o ma se o tori mi lo se di a o se o baba Iya ese ojo to ti pe mama ko mi o ogun idi le ti to bi baba lo mam shanu fun wa Jesu Oluwa o ma se o tori awa lo se di a iku o Saw me, told me.
that saw me dominera wafeni toku foni deso olong tobe sheni tori temi baba ti ko meje rara to be koni tori awaye. Praise the Lord. We have forgotten. Praise the Lord. We now listen to our prophetic choir as they come up for the administration.
Praise the Lord. He arose. And the power of grave has nothing to do with him. That's what will happen in your life today. Amen. In your family today. Amen. In your business today. Amen. In the name of Jesus. Amen. Let's rise up to pray. Father, in Jesus' name. King of glory, we lift you high, we exalt you. We say thank you, Jesus, this morning for what you have done for us. Receive our thanks in Jesus' name.
Thy word says, sanctify them through thy truth. Thy word is truth. As your word will come forth this morning, Father, let it sanctify us in Jesus' name. That our life will never be the same again. That the power of resurrection will pass through us in Jesus' name. And that, Father, we are going to use the unction to function, Father, release upon him in the mighty name of Jesus. At the end, let us have the cause to glorify your holy name. For in Jesus' mighty name, I pray. Praise the Lord. Let's be seated. And you are welcome to Easter Sunday in Jesus' name. This morning we took our text from the book of Psalms, that's Psalm 30. And if you look at that verse 1, says, I will extol thee, O Lord, for thou hast lifted me up and has not made my foes to rejoice over me. Daba we se kino wi pe emi o ko kiki re oluwa nitori iwo ni o gbe mi leke ti iwo ko si je ki awon ota mi ki o yo mi. On Friday, when he died, when he was crucified, ni ojo Friday ni igba to ku, and he was buried, ti asisin, the enemies were rejoicing, awon ota n yo. But look at it, he said, and has not made my foes to rejoice over me, because they thought everything is finished. But on Sunday, this morning, what happened? He rose up. In verse 3, O Lord, thou hast brought up my soul from the grave. Thou hast kept me alive, and that I should not go down to the pit. He rose. Ni ese keta wi pe Oluwa iwo si yo kan mi jade kuro ninu isa oko iwo o se pa mi mo laaye ke mi ki o ma ba lo sinu iho. He rose and didn't go back. Wo si o jidide. When all those that have become dead in your life shall arise this morning, they will never go down in Jesus' name. Ni igba so gbogbo to si doku ninu aye re ni owuro ti won ba jide won ko ni pada si iho. Ni ese karun. For his anger endureth but a moment, in his favor is life. Weeping may endure for a night, but joy cometh in the morning. Nitori pe ni iseju kan ni ibinu re npe ni oju rere re ni iye gbe wa bi ekun ba di ale kan sugbon ayo nbo ni owuro. Verse 7, ese keje, the second, the last part. Thou didst hide thy face, and I was troubled. When he was carrying the load of sin of the whole world, and he said, oh, my father, why are you forsaking me? The sin of the whole world. Verse 11, thou hast turned for me my mourning into dancing. Thou hast put off my sackcloth and guarded me with gladness. Yes, your praise the Lord. Hallelujah. I say praise the Lord. So we have seen everything now that happened. And we are taking the title of this message from that verse 5. Weeping may endure for the night, but joy comes in the morning. Weeping may endure on Friday, but joy comes on Sunday. Three things we are going to look at. We will see what happened on Friday. What happened on Saturday. And what you will start enjoying us from this morning. So on Friday. That's the day of Christ's crucifixion. And it's marked by intense suffering and agony. Is marked by intense suffering and agony. Marked by intense suffering and agony.
But on Sunday, what happened? The day of his resurrection was marked by victory, joy, and glory. On Friday is the day of sunset and darkness. But on Sunday, what happened? Sunday was the day of sunrise and light. The same Friday was the day of manifestation of Satan's power. Sunday was the day of manifestation of God's supernatural power. Satan has power. Satan ni agbara. But God has what? Supernatural power. Ni agbara to carry gbogbo agbara. And that is why Jesus couldn't be held in the grave. On Friday was the day of humiliation. Sunday was the day of glorification. In Christ's crucifixion and resurrection lie an ultimate lesson for the believers today. Ninu eko Jesu Kristi ati ajinde re ni a ri eko fun awon nigbagbo loni. And what is that lesson? Kisi ni eko na. Weeping may endure for a night. Pe ekun le pe di ale kan. You might have been passing through odd things, odd situations. O le ti ma la ohun to le poran koja. But this time around, ṣugbọn ni akoko ye, Jesus Christ will deliver you. Jesu Kristi yo set you free. So when we look at the similarity between Christ's suffering and what believers are passing through today, you will discover that it's as close as your ear to your head. Now, let's consider those similarities now. In Matthew chapter 16, Matthew 16, verse 21. From that time forth began Jesus to show unto his disciples how that he must go unto the elders and chief priests and scribes and be killed and be raised again the third day. Yes, kokonleni ogun lati igba na lo ni Jesu ti bere si fi han awon omo eyin re bi ohun ko ti le sai lo si Jerusalem lati je opo iya lowo awon agbagba ati lo awon olori alufa ati awon akowe ki a se pa ohun ati ni ijo keta ki o si jidide. What can we see here? We can see expected suffering. Jesus Christ was expecting that suffering. Jesus Christ, and you remember Agabus when he said, "Oh, the owner of this gadu, this is how he will be tied in getting to Jerusalem." Paul said, "Look, don't talk of even time punishment, but I'm even ready to die there." So the same way here, Jesus Christ was expecting the sufferings he passed through. So before this time, the sufferings were predicted. And likewise, you believers, you need not be surprised or sorrowful when passing through affliction. It's been predicted. If truly you are my disciple, what I pass through, you will pass through them. 2 Timothy chapter 3. 2 Timothy chapter 3. Iwe Timothy keji ori keta. Verse 12. Ese keji la. Yea, and all that we live godly in Christ Jesus shall do what? They shall suffer persecution. Nito so gbogbo awon ti o fe ma gbe igbe aye bi Olorun ninu Christ Jesus yo farada ninu bi. So as believers, gege bi onigbagbo, you want to live a godly life, you should expect persecution.
You should expect suffering. Like our Lord Jesus Christ was expecting all what happened unto him on Friday. What do we see again on Friday? There was age-long hatred. John chapter 15. Long age-long hatred. John 15. Verse 25. But this cometh to pass, that the word might be fulfilled that is written in their law, they hated me without a cause. Ṣùgbọ́n èyí ṣe kí ọ̀rọ̀ tí a kọ nínú òfin wọn kí ó lè ṣe pé wọn kórìíra mi ní àìnídìí. So this hatred for Christ was deep-seated and age past. It's for a long time. So is the hatred persecution faced by believers today. Ìkórira yìí, èyí tí Jésù Kristì tó ní ìrírí rẹ̀, ó ti wà láti ọjọ́ tó ti pẹ́. Bákan náà ni ìkórira àti nínúbíni tí àwọn onígbàgbọ́ tí wọ́n rí lónìí. So as believers today, you cannot escape hatred. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ lónìí, o kò lè yọ kúrò nínú rẹ̀. Because he was telling them the truth. Rí pé ó sọ òtítọ́ fún wọn. They rejected the truth. Wọ́n kọ òtítọ́ yìí. They rejected him. Wọ́n kọ. And he was hated. Wọ́n sì kórira rẹ̀. To the point of nailing him to the cross. Títí dójú wí pé wọ́n fi kàn án mọ́gi. In Galatians chapter 4. Galatians chapter 4. Verse 29. But as then he that was born after the flesh persecuted him that was born after the spirit, even so it is now. Ṣùgbọ́n bí èyí tí a bí nípa ti ara tí ń ṣe inú bíni ní ìgbà náà sí èyí tí a bí nípa ti ẹ̀mí bẹ́ẹ̀ sì ni títí di nísinsìnyí. What else do we see? We see evil comparison. When the Jews, when they were comparing the power of Jesus Christ with that of Beelzebub. That prince of the devil. They were comparing Barabbas, the chief of the criminals. Even when, who should we release out of these two? Persecute him, nail him, release the other one for us. Nígbà tí wọ́n bèrè pé ta ni kí a yọ̀ǹda fún yín, àwọn ni rárá kàn án mọ́gi ẹṣẹ̀ nínú bíni sí. Instead of them to tell Pilate, release Jesus Christ for us, he said, no, crucify him. Kàkàkọ́ sọ fún. Let his blood be upon us, and they are suffering it today. Kàkàkọ́ sọ fún Pilate pé fi Jésù Kristì sílẹ̀ fún wa, wọ́n ni rárá kàn án mọ́gi. The chief criminal was now released, and Jesus Christ was crucified. Olórí ọ̀daràn ni wọ́n wá yọ̀ǹda fún wọn, wọ́n sì kan Kristì mọ́gi. Evil comparison. Kífi àṣàkàwé yìí. You can even see Jesus Christ, the King of Kings, the Lord of Lords, the only begotten Son of God. He was crucified between two thieves on the cross. A lè rí Jésù Kristì, Olúwa wa ọba àwọn ọba, ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo ni a kàn mọ́gi láàrin àwọn olè méjì. And this shows the extent believers can go in tarnishing the name and reputation of believers today. Èyí fi hàn pé ìpele tí àwọn aláìgbàgbọ́ lè lọ láti lè fi bá orúkọ onígbàgbọ́ jẹ́ lónìí. Matthew chapter 12. We must see. And they will do it in a way that, you will hear and say, how can this one happen? Matthew chapter 12. Matthew chapter 12. We must see. Verse 22. Matthew 12. We must see. 22. Then was brought unto him one possessed with the devil, blind and dumb. And he healed him in so much that the blind and the dumb both spake and saw. Verse 24. But when the Pharisees heard it, they said, this fellow does not cast out devils, but by Beelzebub, the prince of the devils. Ẹsẹ̀ kejì lé ní ogún ní ìgbà náà ni a gbé ọkùnrin kan tí ó ní ẹ̀mí èṣù tí ó fọ́jú tí ó sì yadi wá sódò rẹ̀, ó sì mú lára dá tí a fọ́jú.
ti afojo ati odi na soro ti o si riran ese kerin le ni ogun sugbon ni igba ti awon farisi gbo won wi pe okunrin yi ko le awon emi esu jade bi ko se nipa bezebu olori awon emi esu on Friday. What about pride of the adversaries? Igbega awon eni bini. Believers, we need to know that in times of trouble, trials, and needs, adversaries may act as enemies. They may act or speak in a way that will make us shun the cross and provide alternative, dangerous alternative. Onigbagbo ni igba ti a ba nla ninu bini koja pe awon ota awon ninu bini won yo soro ni ona ipele to je pe yo fe mu ki eniyan ki o se agbelebu Christi. What are you passing through today? Kini ohun ti o na. If you have friends in the world, oni awon ore ninu aye, even it can happen in our midst as so called Christians and believers, o le sele papa laarin ara wa gege bi Christians, they will be giving you suggestions, won ma fun ni imoran, advice, won fun ni imoran. Go and visit that baba there, lo baba lo gbe baba, go and wash in that water there, lo we ninu odo to wa nbe, go to see bar beach and wash, lo si bar beach, sleep there till day break, so si be moju, so that you can look away from the cross. Whereas all our needs were set on the cross. Matthew 27 verse 41. Likewise also the chief priests mocking him with the scribes and elders said, he saved others, himself he cannot save. If he be the king of Israel, let him now come down from the cross, and we will believe him. Gege be ni awon olori alufa pelu awon akowe ati awon agbagba fin se eleya wi pe o gba awon elomiran la ara re ni ko le gbala oba Israeli sa ni se je ki o so kale lati ori agbelebu wa nisisiyin awa o si gba gbo. You remember the same, he was tempted when he fasted 40 days 40 nights. Come down from that place. And they were quoting Bible. Before you land, angels will receive you. If you are the true son of God, turn this stone to bread. So that he will not be able to fulfill his mission here on earth. Bẹ́ẹ̀ ni ìgbà tí bákan náà dán wò ní ìgbà tí ó gba àwẹ ogójì ọjọ́ ogójì òru pé tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni ọ́ ìwọ bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ àwọn angẹ́lì ṣetán láti gbà ọ́ tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni ọ́ sọ òkúta yìí sọ́ di àkàrà pé kó ba má lè ní ìmúṣẹ àyànmọ́ rẹ̀. On Friday, ní ọjọ́ Friday, there was suspected neglect. Ìfurasí pé akọni sílẹ̀ wà. Mark chapter 15. Mark 15, verse 34. Mark 15:34. And at the ninth hour, Jesus cried with a loud voice, saying, Eloi, Eloi, lama sabachthani, which is being interpreted, my God, why hast thou forsaken me? Ni wakati kẹsàn-án ni Jesu si kigbe soke ni ohun rara wipe Eloi Eloi lama sabachthani, itumọ eyi ti n jẹ Ọlọrun mi Ọlọrun mi, ese si iwo fi kọ mi sile. That suspected neglect, Jesus Christ, he looked, my father, why have you forsaken me? Yẹn o tumọ si ifura si ikosile tori pe o wo pe Ọlọrun mi, ese si iwo fi kọ mi sile. The same thing, the silence in times of trial, the silence of God in times of test will suggest neglect and raise fear and doubt in our heart. Bákan náà ni ìdákẹ́jẹ́ ní àkókò nínú bíni tàbí ìpèníjà tí Ọlọ́run bá dákẹ́jẹ́ ní àkókò náà, a wá dàbí ẹni pé bóyá Ọlọ́run kọ̀ wá sílẹ̀. And as believers today, let me assure you that after this test, what will follow? Testimony. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ lónìí, jẹ́ kí n fi dá ọ lójú wípé lẹ́yìn ìyírí ni wòye pé ìgbéga ló tẹ̀lé. So what you are passing through today, either in the hands of your husband, your in-laws or your wife, is a test. And what we follow is testimony, and testimony we follow in Jesus' name. Amen. Pé ohun tó ń là kọjá lọ́wọ́ ọkọ rẹ lónìí, lọ́wọ́ àwọn àna rẹ lónìí, pé ìdánwò ni pé lẹ́yìn rẹ̀ pé ẹ̀rí ni yóò já sí lórúkọ Jésù. Now, on Friday, Friday, what should be our attitude as a result of all these things? Kini yo je iha ti a gbodo ko si leyin awon kan wonyi. Believer, we should maintain
we should maintain God honoring and dignified attitude. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ ní àbí pé láti máa bọlá fún Ọlọ́run. Look at all these people that were persecuting our Lord Jesus Christ. Ẹ wo àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ṣe nínú bíni sí Jésù Kristì Olúwa. He didn't cause them. Kò fi wọ́n ré. He didn't do anything harmful against them. Kò wùwá ibi kan sí wọn. He was praying for them, Luke 23. Ó ń gbàdúrà fún wọn, ìwé Luke orí kẹtàléníogún. Ìwé Luke orí kẹtàléníogún. Verse 34. Ẹsẹ̀ kẹrìnléní. 34. Then said Jesus, Father, forgive them, for they know not what they do. And they parted his raiment and cast lots. Jesus sì wí pé, Bàbá dáríjì wọn nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe, wọ́n sì pín aṣọ rẹ̀ láàrin ara wọn. Even he was doing good. Ìṣe ló tún ṣe rere. Right on the cross. Lórí igi àgbélébùú. Where enemies, where they nail him. Ní ibi tí wọ́n ti kàn mọ́gi. When they crucified him. Níbi tí wọ́n ti kàn mọ́gi. In verse 43, and Jesus said unto him, Verily I say unto thee today, shall thou be with me in paradise. That is still doing good right on the cross. Ní ẹsẹ̀ kẹtàléní ogójì, Jésù sì wí fún pé lóòótọ́ ni mo wí fún ọ lónìí, ìwọ ò wà pẹ̀lú mi ní paradise. Lórí igi níbẹ̀, ó sì tún ṣe rere. So our attitude should be the attitude of forgiveness, love. We should love those who hate us. We should pray for them that persecute us and doing good to them that do evil against us. The Lord will give you the grace to do so in Jesus' name. Amen. Ìyá tí a gbọ́dọ̀ kọ sí náà ni wípé a gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì kí a sì fẹ́ràn wọn. Ọlọ́run yóò sì fún wa láti máa ṣe rere fún wọn. Ọlọ́run yóò sì fún wa ní orí ọ̀fẹ́ náà láti ṣe lórúkọ Jésù. What happened on Saturday? Kí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Saturday? Matthew chapter 3. Ìwé Matthew orí kẹta. Matthew chapter 3. Ìwé Matthew orí kẹta. Verse 17. And lo, a voice from heaven saying, This is my beloved son in whom I am well pleased. That was the voice that came, that sounded from heaven on the day of Christ's baptism. But on Saturday, he couldn't hear this voice. Ní ẹsẹ̀ kẹtàdínní ogún sì kíyèsí ohun kan láti ọ̀run wá wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ohun tí ó fọ̀ jáde ní àkókò tí Jésù Kristì ṣe ìrìbọmi rèé, ṣùgbọ́n ní ọjọ́ Sátọ́dé kò lè gbọ́ ohun yìí. Everything was silent. Ohun gbogbo wà ní ìdákẹ́jẹ́. John chapter 12. Ìwé Jọ́hánù orí kejìlá. Verse 28. Ẹsẹ̀ kejìdínní ọgbọ̀n. Father, glorify thy name. Then came there a voice from heaven saying, I have both glorified it and will glorify it again. Bàbá, ṣe orúkọ rẹ lógo, nítorí náà ohun kan ti ọ̀run wá wípé èmi ti ṣe é lógo ná, èmi ò sì tún ṣe é lógo. On Saturday. Ní ọjọ́ Saturday. Where was this voice that boomed across like waves from thousand seas during his triumphant entry into Jerusalem? Where was this voice? Níbo ni ohun yìí wà? Ohun tó dún rárá bí àrá ní àkókò tí ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem. Everything became silence on Saturday. Ọjọ́ Saturday gbogbo rẹ̀ dó wà ní ìdákẹ́jẹ́. It will appear the enemy was gaining ground. A wá dàbí ẹni pé ọ̀tá ń mókè. Whereas enemy, he was losing battleground and will continue to lose battleground in your life, in my life, in your family, in Jesus' name. Amen. Níwọ̀n ìgbà tó jẹ́ pé iṣẹ́ ni ọ̀tá kan ń pòfo ni ní àkókò náà, tí wọ́n sì máa tẹ̀síwájú láti máa mófo nínú ayé wa, nínú ayé mi ní orúkọ Jésù. You see, I want to tell us this morning that divine power appeared most weakened when it was most operative. When divine power of God, when it's at work in your life, it will be as if nothing is happening. Ní ìgbà tí agbára Ọlọ́run tó ti àtòkè wá bá wà lójúṣẹ́ nínú ayé rẹ, níṣẹ́ ló máa dàbí ẹni pé kò tiẹ̀ sí ohun kankan tó ń ṣẹlẹ̀. Therefore, as believers this morning, we should not mistake divine silence on your prayer, on your petitions for indifference of God. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní òwúrọ̀ yìí, a kò gbọ́dọ̀ ṣe àṣìṣe ìdákẹ́jẹ́ ohun Ọlọ́run àdẹ́kẹ́jẹ́ àtòkè wá lórí àdúrà tí a bá ń gbà wípé bóyá kí a wá ṣí túmọ̀ sí. So miracle delayed can never and must not be taken for miracle denied.
You know what God is doing? God is working behind our failures, our trials, our setbacks, our tests, our lacks, to do what? To perform his wonders. And that wonders will be performed in your life. Amen. But the ignorance of some children of God, some believers, that God is working on their favor, will make them to look elsewhere, looking for power where there is no power. Maybe some people, they are looking for life partners, they are looking for children, for job, academic success, financial breakthrough, healing, miracles. But instead of them to stay, it's like it hasn't come. It's like your Saturday, but wait. Tarry, it will come. So when things appear dead silent, when miracles or deliverances you expect have not come, keep holding on to your faith. Why? Because Sunday has come this morning. When the darkest moment of your life shall be turned into your brightest and glorious one. I thought I would hear amen. Amen. I mean this Sunday. Resurrection Sunday. Resurrection money. This is the money. When your darkness moment, the darkest moment of your life shall be turned into your brightest and glorious moment in Jesus' name. Amen. Ti ojo okunkun re ti a o yi pada si ojo imole nla. Christ's resurrection, what has it assured us? Kini ajinde Christi, kini o fi da wa lojo? It has assured us that this as believers, it has assured us present and future victory over sin, over sickness, and over Satan. O fun wa ni idaniloju isego lori Satan lori ese ni isinsin ati ni ojo waju. So on Saturday, there was no signs, no wonders, no miracle. Everything was blank. Everything was dark. Everything was silence. But today, Sunday, if you have faith, if you have faith, you will enjoy. I say you will enjoy. Are you a faithful woman, a faithful sister, a faithful brother here this morning? As a result of that power of resurrection, and as a faithful brother or sister, look at what you are going to enjoy. If you write faithful vertically, faithful vertically, what you are going to enjoy, number one, is favor with God. That's F. A, there you are going to enjoy abundance of grace. I, there, inheritance from God. Inheritance from God. That's the inheritance reserved in heaven for you and for me. Tea that is there, that's translation by God. Meaning that you are no longer dormant to the demons, but a king and queen as from this morning.
pe o ko je ti awon emi okukun mo sugbon e je omo oba ni owuro ye. Age that is there is heaven. Age to wa nibe ni orun. So if you are saved, there is hope of making heaven at last. Ireti dide ijoba orun ni opin o wa. F, there's fullness of God. F o tumo si ekunrere Olorun. What do we mean by this? Kini o tumo si? Salvation, sanctification, Ibala. Holy Ghost baptism, Isodemimo. The gift of the Spirit, Iribomi emi. Healing, Ebon emi. Are yours already if you can ask him in prayer this morning. Ati iwosan yo je ti wo. You there understanding. Yure, o tumo si oye. That is, it gives us wisdom and understanding. Yani po fun wa ni ogbon ati oye. L. L. Long life. Long life. Because today is Sunday. As we want to rise up and pray now, open your Bible to Psalm 91. Psalm 91. Long life. Long life. Psalm 91. And we will read from verse 1. And we are going to read it together. Are you ready? Psalm 91. We want to pray now. A fellow Badura. One to go. He that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of Almighty. I will say of the Lord, is my refuge and my fortress. My God, in him will I trust. Surely he shall deliver me from the snare of the fowler and from the noisome pestilence. He shall cover me with his feathers, and under his wings thou shalt. A thousand shall fall at my side, and 10,000 at my right hand, but it shall not come nigh me. Only with my eyes shall I behold and see the reward of the wicked, because I have made the Lord, which is my refuge, even the Most High, my habitation. There shall no evil befall me, neither shall any plague come near my dwelling, for he shall give his angels charge over me to keep me in all my ways. They shall bear me up in their arms, lest I dash my foot against a stone. I shall tread upon the lion and adder, the young lion and the dragon shall I trample under feet, because he has set his love upon me. Therefore will he deliver me, he will set me on high. Because he hath known my name, I shall call upon him, and he will answer me. He will be with me in trouble. He will deliver me and honor me. Verse 15, with long life will he satisfy me and show me. Rise up and tell the Lord what you have read in Psalm 91. Rise up. Dide lori esere ki o so fun Olorun ti o ka ninu orin Dafidi adorun o le kan. Ah, resurrection power is already here. So let's rise up and tell the Lord, what have you read in Psalm 91? Commit them into the hand of the Lord. Commit them into the hand of the Lord. He said he will satisfy you with long life. With your eyes you will see the reward of the wicked. 1,000 will fall by your right, 10,000 by your left, they will not come near you. Resurrection power today will bring all this to fulfillment in your life. Ask for that power now. Agbara Jinde. Loni, wa se yanu laye mi. Let's sing it. Agbara, agbara, ajinde, wa se yanu laye mi. Loni, loni, wa se yanu laye mi. Agbara ajinde, wa se yanu laye mi. Loni, loni, wa se yanu laye mi. Agbara, agbara ajinde, wa se yanu
to pray. Lónìí, a fẹ́ gbàdúrà. Within the few minutes ahead of us before we round up. Fún ìṣẹ́jú díẹ̀ tó wà níwájú wa kí a tó mọ gbogbo wa sì dànù dúró. Because our time is fast spent. Torí pé àkókò wa sì lọ. And we don't want to delay us more than necessary. A ò sì fẹ́ dá wa dúró ju bó ṣe yẹ lọ. But it's important if we see this, if we seize the opportunity of this season to pray and to commit our life, our family, and likewise every facet of our life to the hand of God. Ṣùgbọ́n ó ṣe pàtàkì pé kí a lo àǹfààní yìí láti fi gbàdúrà fún ayé wa, fún ìdílé wa láti lè fi lé Ọlọ́run lọ́wọ́. Because this season is very, very important to God, I've been emphasizing for some weeks now. Torí pé àkókò tí a wà yìí ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí a ṣe ń tẹnumọ́ láti fún bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. It's a time that we need to strive no matter what will cause us to strive, I mean, to draw closer to God, you and your family more than ever before. Torí pé ó jẹ́ àkókò tó jẹ́ pé a gbọ́dọ̀ làkàkà pé ohunkóhun tó bá máa ná wa, àwa àti ìdílé wa láti lè sún mọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. And that is why in the Old Testament days, likewise during the New Testament days, they used to seek time for 40 days to seek the face of God. Ìdí tó ṣe jẹ́ pé nínú májẹ̀mú ti láéláé àti májẹ̀mú ti so, wọ́n máa ń ya 40 ọjọ́ sọ́tọ̀ láti fi wá ojú Olúwa. Likewise, at the beginning of this mission, bákan náà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìjọ yìí, the fathers told us, àwọn bàbá sọ fún wa, especially during the time of Apostle Joseph Babalola, pàápàá ní àkókò Apostle Babalola, all CAC members, gbogbo ọmọ ìjọ CAC, they used to take time this season to pray and to fast to seek the face of God concerning every facet of our life, our family, a business, ministry, and as well take time to pray and intercede for the nation. And God used to do wonders. There used to be great testimonies. Wọ́n máa ń lo àkókò yìí láti fi gba àwẹ̀, láti fi gbàdúrà. Wọ́n á wá ojú Olúwa lórí ayé wọn, lórí ìdílé wọn, àti bákan náà wọ́n á gbàdúrà kíkan, bákan náà fún orílẹ̀-èdè, wọ́n á sì tún gbàdúrà tí Ọlọ́run sì máa ń ṣèyanu. Even one of those things that God share with me is that it is the prayer of these people, that is the prayer of the righteous, that is still holding this mission, and likewise Nigeria till date, till today. Lára àwọn nǹkan tí Ọlọ́run máa ń pè pẹ̀lú mi, òun ni pé lára rẹ̀ ni wípé àdúrà àwọn olódodo yìí, òun ni Ọlọ́run ń lò láti fi gbé ìjọ Apostolic Ministries ro títí di àkókò yìí àti orílẹ̀-èdè yìí. Praise the Lord! Hallelujah! God refer to the prayer of these people as the prayer of the righteous, because these people, they strive to live a righteous life, and that is why God is still doing wonders through the prayer of these people till today in this mission, likewise in Nigeria. Ọlọ́run tọ́ka sí àdúrà àwọn bàbá wọ̀nyí gẹ́gẹ́ bí àdúrà olódodo, torí pé wọ́n làkàkà láti gbé ìgbé ayé òdodo, òun sì ni Ọlọ́run lò láti fi gbé ìjọ Apostolic Ministries ro àti orílẹ̀-èdè Nàìjíríà ro títí di àkókò tí Ọlọ́run sì ń ṣèyanu. Praise the Lord! Hallelujah! I bless God for those who have the opportunity to attend the Sunday school period this morning. Mo fìbùkún fún orúkọ Olúwa fún àwọn tí wọ́n ní àǹfààní láti lè wà ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní òwúrọ̀ yìí. When the teaching was going on, ní ìgbà tí ẹ̀kọ́ náà ń lọ, I have it in mind, mo ní lọ́kàn, that this message is very relevant to every one of us, including my little self. Pé ẹ̀kọ́ yìí ó ní ìbáṣe pẹ̀lú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti èmi fúnra mi pẹ̀lú. I'm giving all glory to God. Mo fi gbogbo ògo fún Ọlọ́run. And that we need to pray over it. Pé a sì nílò láti gbàdúrà lé lórí. Because it affects every facet of our life. Torí pé ó ní ṣe lórí gbogbo ipa ayé wa. That is, ẹni pé, if I did not teach my children the way of the Lord,
it will affect my future. I'm toiling with my future. Just as simple as that. Pẹ̀sí mi ò bá kó àwọn ọmọ mi ní ọ̀nà Ọlọ́run yóò ní ipa lórí ọjọ́ iwájú mi. Yẹn ni pé mo fi ọjọ́ iwájú ọ̀la mi ṣeré. Just like Abraham did. Gẹ́gẹ́ bí Abraham ṣe ṣe. God is not a respecter of man. Ọlọ́run kò ṣojú ìṣájú ènìyàn. Whatever you sow. Ohunkóhun tí o bá gbìn. You reap. Òun náà ló kà. If you neglect your family. Tó bá kọpa ìdílé rẹ ti. Ṣé ìwọ ló mọ̀? Life. Mo ti ran ẹni school to the doctor to the lawyer. Tó o bá sin Ọlọ́run, ìwọ ló mọ̀. I've trained you. You have become a doctor. If you like, serve God. Praise the Lord. Hallelujah. These children belong to God. Àwọn ọmọ ìwọ jẹ́ ti Ọlọ́run. If you die. Tí o bá kú. And these children. Àwọn ọmọ wọ̀nyé. Fail to go back to God. Tí wọ́n bá kùnà láti padà sọ́dọ̀ Ọlọ́run. You are accountable unto God. Ó jìyìn fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lẹ́ẹ̀kan. As you have heard. Kì í ṣe ọmọ wa kọ́ ni wọ́n. But they don't belong to us. Ta ló ni wọ́n? The Bible say children are the heritage of the Lord. Òun ló ni wọ́n. Òun ló fi wọ́n sí ìkẹ́ àwọn. Ó fi wọ́n jìkì wa ni. Tàbá nǹkan tó yẹ ká ṣe fún ọ nípa tẹ̀mí nípa tábà ṣe. Tàbá dọ̀dọ̀ Ọlọ́run tábà sọ pé àwọn ọmọ tí mo fún ẹ bà. Mo ṣe máa sọ fún ẹ wípé kì í ṣe dandan kó o bímọ púpọ̀. Kì í ṣe gbogbo ìrànlọ́ fún lórí ọ̀fẹ́ kéwọ́ kan bí wọ́n jọ kọ́ máa ṣe eré abo ẹ̀ sẹ́rí àgẹ̀ kọ́ máa yọ aládùúgbò lẹ́nu pé ọmọ pásọ̀ ọmọ ẹ̀dà ọmọ kinní kan no tó bó ṣe yọ kan ló bí bó ṣe méjì bó ṣe mẹ́ta tó bá dẹ̀ lórí ọ̀fẹ́ láti bí mẹ́wàá tó bá kọ́ wọn lọ́nà Ọlọ́run lórúkọ Jésù òní jẹ̀bi o mo ní òní jẹ̀bi a láti ṣe ojúṣe wa lórí àwọn ọmọ wa nípa ti ẹ̀mí nípa ta that's why I said this few days ago probably last week that you must be ready to lay down your life for your family if you fail to do that well nípa tẹ̀mí nípa tara la ma give account torí pé nípa tara nígbà tó bá dọjọ́ iwájú àsìkò tó yà tó máa tọ́jú ẹ kí ló pẹ́ ẹ a máa pẹ́ ní bàbá àyà á pè ìyá ẹ̀ lájẹ́ á sá fún ẹ well nígbà táwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ tó bá sunkún wá wọ́n á ń sọ fún ọ pé what did you do well kì í ṣe pastor ló lè solve problem yẹn kò sí wòlíì kan tó lè sọ problem yẹn a kàn máa gbowó ẹ jẹun náà ni alòlúwa ni pé kò so kò ra káà fóun olúwa ni kò kọ́ ṣọ́ọ̀ṣì fóun ẹ lórúkọ jésù òní ṣàṣe dànù mo lóòní ṣàṣe dànù so I have it in mind that this power for resurrection must come into our life to revive our family likewise every facet of our life. Nítorí náà mo ní lọ́kàn pé agbára jíǹde yìí ó gbọ́dọ̀ wá sínú ayé wa láti sọ ayé wa jí àti láti sọ ìdílé wa jí. Ọkọ tó mutí tó bá gbàdúrà dáadáa agbára àjíǹde á wọnú ayé ẹ̀ kí ló ṣẹlẹ̀ kò ní lè mutí mọ́ ọkọ tó ń gbọ́ obìnrin olóbìnrin tá káàkiri tó bá gbàdúrà àjíǹde bá wọnú ayé kí ló máa ṣẹlẹ̀ ẹ̀ṣẹ̀ á di òórùn sí i ìyàwó tí kò gbọ́ tọkọ lẹ́nu ìyàwó tí ò ní time fún ìdílé ẹ̀ ìyàwó tí ò tọ́jú ọmọ so many things kí ló máa ṣẹlẹ̀ tágbára àjíǹde bá wọnú ayé kí ló máa ṣẹlẹ̀ iye à ń ṣí abẹ́ẹ̀kọ́ yes. If you pray very well, the power of resurrection will enter into the life of the husband that is committing sin. Likewise, is the wife also, and they will turn their life around, and their understanding will be enlightened. Praise the Lord. Hallelujah. Nípa bẹ́ẹ̀. Therefore, orin tí a kọ yẹn. That song that we sang. I believe it's prophetic. Mo gbàgbọ́ pé láti ẹ̀mí mímọ́ ló gbé jáde. When I was praying the night. Ní ìgbà tí mò ń gbàdúrà lóru. During my vigil. Nínú ìṣòro. I came to the church. Mo wá sínú ìjọ. I was praying. Mo ń gbàdúrà. And I didn't know how the inspiration came. I was just rendering, I was just singing that particular song. Mi ò mọ bí ìrúsókè náà ṣe wá tó jẹ́ pé orin yìí kan náà ni mo bẹ̀rẹ̀ sí ní kọ. Pé agbára àjíǹde ó ṣe kí ni ó ṣe ìyanu nínú ayé mi. Mo wá ń kọ repeatedly. I know it was by inspiration. And therefore, as this song came up, I know it's prophetic. And therefore, then, àwa ìyá sórí ṣiríṣiríṣi agbára jíde, ó ti ṣàánú ayé mi, ó ti ṣàánú ìdílé mi, ó ti ṣàánú ìyàwó mi, ó ti ṣàánú ayé mi, àti bẹ́ẹ̀ lọ, ó ti ṣàánú iṣẹ́ wa. Torí pé kí ni agbára jíde nìkan ni solution to all our problems, all our challenges, and likewise, the challenges of Nigeria, whether you believe it or not. Pé agbára jíǹde nìkan òun ni ọ̀nà àbáyọ sí gbogbo ìpèníjà tó kojú wa tó kojú ìdílé wa àti sí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Praise the Lord! Hallelujah! The choir will lead us.
Àwọn akọrin yóò darí wa. Ẹ̀mí Ọlọ́run á tọ wọn bára wọn, mo máa yarí ẹ̀ sórí ṣiríṣiríṣiríṣi. Abémi lè fẹ́ kí n líde. Ẹ rí pé mo ní kọ̀gan. Praise the Lord. Hallelujah. Wọ́n lè oníkan náà jẹ́ kó ṣe. So I know that the spirit of God will inspire them. They are prophetic, choir. I thank God for their life. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn. Ẹ̀mí Ọlọ́run yóò rú wọn sókè bí wọn yóò ṣe kọ́. Over to you. Agbára ajínde wá sí ànúláyé wa. Lónìí wá sí ànúláyé mi. Agbára ajínde wá sí ànúláyé mi. Lónìí wá sí ànúláyé. Agbára ajínde. Don't need, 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 don't
Our family to the hand of God. Please pray with wisdom. Pray with understanding. You pray for every member of your family. The husband, the wife, and the children. It's very important we commit these people to the hand of God. Because these people, we need to live an impactful life before them. Very important. Beginning from the youth. Wherever I hold programs. I've been doing this for many years. I always talk to the youth. Say, youth. This is what the Bible says. And those that listen to me. To God be glory. Today they are now enjoying God, enjoying Christ. In their life. I went somewhere a few days ago. I was asking about a particular youth. Because at that time she was very fervent. And I always encourage her. The parents don't bother to attend that particular church, but it belongs to another denominational church. But God give her the grace. I said, where is she? They said he's married. In that church. They said before she got married. She was the head of the interpreters. And they sent her to another new branch. She was the interpreter, likewise the head choir mistress. So useful to the church. And to crown it all. He married a CAC pastor. Who was ordained not quite long. That is good. That is a good thing.
But some of them, they go to other denominational churches where you can do whatever they like to wear trousers and so many things. And when I see them, I used to, well, I pray that God will have mercy on them. We need to pray for our youth. Pray for our family. Say, Lord, let the power of resurrection transform the life of my children. Let the power of resurrection transform my life. Let the power of resurrection transform the life of my husband. Let the power of resurrection transform the life of my wife. Let's pray in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Please, we have just a few minutes to round up. Please. But the Lord is saying in my heart that we should must pray today. Amen. When I was at the headquarters, there are some women. I used to plead. At that time, half time, because especially when I was yet to get married, so I have time to visit to many homes, those that are far away from the road, that live far away from the church, visit every one of them, talk to them, do VGA at time with them, do many things. There are some of the women, when I say, am I pray for Konyi, and can you go ni time ni, go ni time, over Lotaja, Allah social di, Allah so kagi, Mazuba, Esma, I pray for Konyi. But they don't know what I saw. But ngbati oko lowo ton kilo sele ya gbe yawo mi. Pray the Lord. Hallelujah. Ti adura to ye ka gba ta o ba gba. Prayer is supposed to pray if you fail to pray. Je lo en sun iya e sojo waju. You are postponing your suffering. Because the devil is very strong, ki sha won na. Ripa la re kere kini satani. Ngba don gbe lo station to wo de wa lowo e.
Kaki ana ma se ju si ade fe fi obe fun. For you know it, another woman starts. The next thing they could say, ni wo could say ni boju wa imo. Next thing is they forget about their home. Loruko Jesu. Elomina oni gba ise ese. Amen. There are some parents too. Awon obi kan wa pelu. Ma pray for awon mo yin. Pray for your children. But you don't have time. Sugba wa oni akoko. But elomina wa. But there are some people. Asiko to kan ma gbadu awon mo won yen. The time they supposed to enjoy those children. Won te boju weyin rara. The children will not remember them. What they suffer lati train won ni. And they really suffer to train them. But gba ton gbadu ton sumo Olorun. But when they fail to pray and move closer to God. Today they are regretting. They won't come back alone. Ṣùgbọ́n àwọn tí ò ká ọ̀rọ̀ mi sí ọ̀rọ̀ ọmọdé. But for those that did not throw away my words. Pé kí lèyí sọ. What is this one saying? Ìgbọ́n tó ní ìyàwó lọ́dọ̀ kí ló kàn ẹ́? When you are not married, what is your business? Àwọn tí wọ́n listen to the voice of reasoning. Those that listen to the voice of reasoning. This divine counsel. Tí wọ́n gba ìmọ̀ràn àtòkè wá. Ṣé nínú wọn bẹ̀? Among them. Kàkà tí àwọn òbí ò fi ní jẹ, àwọn ni ò ní jẹ. For the parents not to eat is the one that will go hungry. Kí ló ṣiṣẹ́ yẹn? What happened? Iṣẹ́ àdúrà àti pé ẹtí hàn súnmọ́ Ọlọ́run. Instead táwọn òbí ò fi ní jẹ, òun ni ò ṣe kíni ni ò ní jẹ. It's a work of prayer. My mommy, my daddy, this and that. In fact, it's a good testimony. Who dare is so dara that they honor their parents. Bẹ̀tẹ̀ ìlúmíràn nú wọn. But some of them. Kò tẹ̀ sí ìkà tó kàn. They are less concerned. Tó bá náwó tó kù. After spending. Aya kó lè kù, àná fáwọn girlfriend dẹ̀. The leftover will spend it for girlfriend. Àwọn òbí àdè máa sọ pé kò sí ìkà tó kàn. And the parents, they will be languishing. Torí pé àdúrà tó yẹ kán gbà, wọn ò ṣe kéne. Because the prayer they supposed to pray, they fail to pray it. And we want to pray again. A tún fẹ́ gbàdúrà báyìí. For our children. Fún àwọn ọmọ wa. For every member of our family. Àti fún gbogbo ìdílé wa. The husband, the wife. Ọkọ, aya. Let's pray that God in his mercy. Gba Ọlọ́run nínú àánú rẹ̀. Should send this power of resurrection upon them to transform their life for good. Pé kí ó rún agbára jíǹde ìsínú ayé wọn láti yí ayé wọn po fún rere. Those are yet to be saved. Àwọn tí wọn ò tí ì dẹni ìgbàlà. They become saved. Pé kọ́ dẹni ìgbàlà. Those that find it difficult to live above sin. Àwọn tó nira láti gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀. Torí pé téèyàn ò bá gbára tó borí ẹran àti ẹ̀ṣẹ̀, kò sígbà tí ẹ̀ṣẹ̀ ò ní gbé ṣubú. Àṣírí ni ẹ̀wọ̀. You cannot do in the power of the flesh. Ẹlòmíràn ti ní ìpinnu bíi ti pé o ní gbé girlfriend mọ́, o ní ṣe gbá, o ní mutí mọ́, o ní ṣàgbèrè mọ́. Síbẹ̀síbẹ̀ kí ló ṣe? A ti ṣetán, a tún máa sọ kó. Ani I didn't know. Èṣù burú gan. You cannot overcome sin, the power of the flesh, except the power of resurrection. And therefore, we want to commit our life, our family, every facet of life to the hand of God. Say, Lord, let the power of resurrection transform my life, transform the life of my wife, transform the life of my children, transform the life of every member of our family. Let's pray in the name of Jesus. Yes. Rakori katari kasoko musida. Ereke puri kasairi kasidi kasidaba. Rakuri kasairi kasidaba. Rakuri kapori kasairi kusukogu. Ereke puri kasairi kasidaba. Ereke puri kasairi kusukogu sidaba. Rakuri kasi. Hara kasairi kusukogu sidaba. Ereke puri kasairi. Aha. Yes. Raforika porika sairiko sukomusi. Ereke purika sairika sidaba. Ereke purika sairiko sukomusi daba. Raforika sairiko sukomusi daba. Ereke purika sairiko sukomusi. Raforika sairiko sukom. Ereke purika sairiko sukomusi daba. Sairika sidika sidaba. Ereke purika sairiko sukomusi. Pray in the name of Jesus. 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 Yes. Pray. That God should grant us the power of resurrection. The power of resurrection. To begin to live a life above sin. To live above sin.
lati gbe igbe aye to bori ese. Power over the flesh. Agbara to bori erara. Power over the flesh. Over the flesh. Agbara to bori erara. Power over the flesh. Agbara to bori erara. That you should grant unto power over the flesh. Olorun ko fun de agbara to bori erara. Ra kori ka sairi ko soko bishi. Ra kori ka sairi ko soko bishi da. Ere ke puri ka sidi ka sida ba. Ori ka pori ka sairi ko soko bishi da. Ra ka pori ka sairi ko soko bishi da. Ra kori ka sairi ka soko bo. Ere ke puri ka sairi ko soko bishi da. Sairi ka sida ba. Ra kori ka sairi ka soko bo. Ori ka pori ka sairi ka ba. Ere ke puri ka sairi ko soko. Ra kori ka sairi ko soko. Ereke puri kasari kasu. Ereke puri kasari kusuko musi. Jesus, name we pray. Amen. Oh, yes, sir. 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 Oh, yes, s
Jesus, Jesus, Jesus. Oh yeah, come on. Oh yes, God. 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 Nọwọ agbara rẹ sinu aye mi Ọlọrun emi mimọ nọwọ agbara Nọwọ agbara rẹ sinu aye mi Ọlọrun emi mimọ nọwọ agbara Nọwọ agbara rẹ sinu aye mi Ọlọrun emi mimọ nọwọ agbara Nọwọ agbara Ọlọrun emi mimọ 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 nọwọ agbara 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 Amen. Amen. Everybody. Everybody. Gbogbo eniyan. Workers, everybody. Ati osise gbogbo eniyan. I beseech mercy of God. Mo fi yan Olorun be o. This moment is very very important to you, to your life, to your family and to God as well. Akoko ti awa yo se pataki fun o, fun aye re, fun idile re. You will go before the Lord. Oh, lo siwaju Olorun. Any area where the devil have been cheating you or you have been allowed the devil to cheat you in any area. Gbogbo agbegbe ti Satani tin re oje tabi to ngba Satani laaye lati ma re oje. By not allow the power of resurrection to transform your life. Ti o fi je ki agbara jinde ko ye aye re po. Which has been a serious hindrance to your miracle. To ti je idena nla si iyanu re. You will tell him right now. O so fun boye. No matter how little. Ko si bo ba se kere mo to. Either 1, 2, 3, or 10. The any area that is any area you have to allow the flesh to influence you. Boya meji ni meta ni tabi mewa ni gbogbo ona to tin gba erara laaye lati ma ni ipa lori aye re. There is nothing like little sin before God. Ko se o to nje ise kekere ni waju Olorun. Because this, even you confess it and make up your mind to be delivered from it, what happened? The power of resurrection will roll it everything away and your life will not be the same again. And everybody will know that you have become a new man, a new woman, a new person entirely. Kete ti o ba je wa ise ti o si ko sile agbara jinde yo raye ninu aye re o si die da tusun lese kese ese na bo tu ko kere mo mata o le so de se baby ese bayo boye binu ni ti binu ni ti e maybe o ni sanga boya malice, bitterness, unforgiving spirit or backbiting or whatever mo ti wu kese na ko kere mo bo se yan kan bo se meji bo de po o so pe oluwa ese ba ah mo ti se tan mi o ti ju sile mi o ti dagbere fun e ati be lo mo fe ko se tokan tori pe nkan la yo sele nu aye wa leni want to confess that sin wholeheartedly. You mention that sin you are committing boya ibenu ni boya ode yiyan ni boya ikoro okan ni aile dariji ni. You mention them one by one wholeheartedly because something great is going to happen in our life today. Boya yawo ese to ti dariji abi oko ese to ti dariji tabi awon omo ese to ti dariji abawon obi ese to ti dariji oluwa
tabawon obi ese e to te dariji enikeni to ba je oluwa sanu mo te dariji maybe your husband offend you have not forgiven or your wife offend you have not forgiven your husband all your children they offend you have not forgiven them just confess that sin please don't allow carry over pari over ma ti so pe we and leyin ajinde sha mama obuya ma dariji abi oni dariji ba leyin ajinde ma biya ma fo ti sile ma fi agbere sile ma fi kini kan sile oyun sise ati be be lo ah ma se be I beseech mercy of God, don't procrastinate, don't postpone it. I beseech mercy of God, do it. You must be ready to surrender all, because. So what must you all be? Oh, ma she search and see what do. But to buy the cocoa buy any ma she buy. I beseech you by the mercy of God. Tell what God go there. Pata. Ma fi gbala re di o ma fi gbala do la Jesus mo fi be. Tori po ni nkan to lo wa fe se lowo lowo bayi o fe fi anu won lati dariji lati we mo lati so aye e di otun. He want to forgive you, he want to cleanse you, he want to transform your life, he want to turn your life around. Every facet of your life will receive a turnaround right now as you make up your mind to surrender all. Yes, rakori katsairi kosuko busida. Yes. Special work of miracle is taking place right now. Special work of miracle. Aha. Special work of miracle. Because today is your day of deliverance. Today is your day of salvation. Aha. Yes. Special work of miracle is taking place right now. Today is the day which the Lord has made, and we shall rejoice and be glad in it. Yes. Aha. Yes. Orika siri kosoko busidaba. Orika, I want you to be serious with this prayer session. I be seeing mercy of God. Be serious with this prayer session. Be serious with this prayer session. I be seeing mercy of God. Don't procrastinate. Aha. Yes. Because it will wash you clean. It will forgive you and wash you clean and transform your life. And yes, every face of your, yes, there is going to be great spirit renewal. There is going to be great spirit renewal. Aye re yo gba isodotun bayi. Aye re yo gba isodotun, and there shall be restoration as well. Yes. Oh yes. Even great restoration. Gbogbo nkan to ti doku ninu aye re Oluwa yo soji yo se da ikoro re pada, yo da ogo re pada. Aha. Yes. This is destiny changing prayers. Destiny changing prayers, my brother. Be serious with this session. Be serious. This is a holy congregation. This is a solemn assembly. Ajo to ni ronu le yi o. Ajo to ni ronu ohun ni awa yi o. This is a solemn assembly. Ajo to ni ronu ni awa yi o. Mo fi Christi be, mo fi Olorun be. Ma je ki akoko iko fo eru. There is hope for you. Yes. There is hope for you. Oh yes. Ori kasairi kasidaba. Aha. There is hope for you. There is hope for you. Don't lose hope. Oh yes. Oh yes. Thank you, Jesus. Yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. Amen. You beat your wife not quite long. Oh no, yawo re laipe ye. Not quite long. Ko ti pe. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. Not quite long. Ko ti pe.
All eyes closed. Gbogbo oju ko wa ni didi. Including the ushers. All eyes closed. Ati awon aso na pelu. If you are the one, raise up your hand and wave it to me. Wave it. To ba je iwo leni na, nowo re soke ki o si ju. Quickly, quickly. Ni kia kia. Uh-huh. Ah, yes. God bless you. God bless you. God bless you. Nitori wipe because you did not cover your sin, the Lord will have mercy on you in the name of Jesus. Amen. The Lord will forgive you your sin. Amen. There are some people that they feel that they are wise and say, no. It's a junior man. No, my Lord, the pastor, after the service. So bad that way. Don't try it. Some people, because of shame, they will not want to open up, they will not want to raise up their hand. They will say after the service, they will go and see the pastor. Somebody aborted a pregnancy not quite long. And you can always share your life, eh? Not sure. Well, Jackie, she don't okay, come for. Let me give you a small test. All eyes closed, everybody, including the interpreter, everybody. Everybody. Including the ministers of God, everybody. I am the only person that is allowed to open my eyes. If you are the one, raise your hand and wave it to me. No worries, okay. Quickly. I'm here to see your hand. Raise it up. Put down your hand. Put down your hand. Now what's left? Can you pay or no warning? Well. No look at yes, Oluwa shano fun. Amen. Oluwa yo dari ji e. Amen. Yo ma se be mo. Please don't do that anymore. O se to le mu yan lo sonu apade ni. It's a sin that can lead one to hellfire. Because it's a sin of murder. Ipaniyan ni. Eyin okunrin, eyin obirin, oko ataya, this time around you should learn to deny yourself. If you don't know how to do that, you can see us for counseling. You should learn to deny, deny yourself. O se pataki, o se pataki, o se pataki, o se pataki. Loruko Jesu. Satan oni se ilayale. Amen. Mo ni Satan oni se ilayale o. Amen. Husband and oko ati aya pe ke ko bi a se nse ara eni is very very important. Rakuri kasiri kate. Eni kan wa ni arin wa. Somebody in the midst. Nse ni wa ademole. Such person is being covered. Se la ademole. Something is being used to cover that person. Shasa iku soro katara katuko ben sidama. Everybody rise on your feet. Rise on your feet. And let's listen very well. This particular administration affected many people. They are being covered. Agbara to jina saru dide ko tu awon eyan won sile. Amen. Emi o mo idi ti ministration se waye o. I don't know why this ministration comes forth. So if I should offend you, please forgive me. Ndeti mo ba se ojowo dariji mi. Osha to wa nwaju mi. This usher in front of me. Oni ke sumo bi. Edu. Ohun ti a ti gba ni owo re lati gba baby mo da pada fun e. Amen.
when she was just 11 days old, one old woman carried her and took some fancy that is very vital to her life. Vashu to shake pataki. Nigba to wa ni 11 days old. Obori mama na arugo ni. Ah, o de gba. O de se gangan fun. O de gba kini e lowo. When she was just 11 days old. Mo dagbada fun ni lopo meje. Thus says the Lord. Bye, Lulu, Wawi. I send you to the world to prosper. Moro wa sinu aye lati se rere. But because of your carelessness. Ṣugbọn nitori aibeketa re. Many things were stolen from your life. Ọpọlọpọ nkan ni o jin ninu aye re. Be watchful. Kiyesara. Sin no more. Ma dese mo. And I will surprise you. Emi o si ya o lenu. All that the enemy has stolen from you. Gbogbo ohun ti ọta ti jí nínú ayé rẹ. I restore them back to you in multifold in Jesus' name. Amen. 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 I don't know who is the last person at the role of the man, the last person. Mi ò mẹ́ni tó jókòó níbi tí ó kẹ́yìn ní ibi àyà àwọn ọkùnrin. I don't know the person. Mi ò monitor òun. But the Lord is saying the last person, they are the last person. Ṣùgbọ́n Olúwa sọ pé ẹni tí ó jókòó kẹ́yìn ní ibi àyà àwọn ọkùnrin. Ushers, go and find out the last brother, the last person there. Kẹ̀yìn aṣọ́nà ẹ lọ wọ́ọ̀dì ọkùnrin tó jẹ́ pé òun ló jókòó kẹ́yìn ní ibi àyà àwọn ọkùnrin. God has something special to do in the life of the person. I don't know. Ọlọ́run ní ohun pàtàkì láti ṣe nínú ayé ẹni bẹ́ẹ̀. And have the person to come forward right now. Ìrẹ́ni bẹ́ẹ̀ kó wá síwájú. Ushers, go and find out. The last person. Ẹni tí ó jókòó kẹ́yìn. The last brother. Ẹni tí ó jókòó kẹ́yìn. Tell him to rush to the front. Ó máa ṣe o. Oh, serious. Ọ̀pọ̀lọpọ̀ ire lọ́lọ́run ìbá ti ṣe fẹ́ nínú ìjọ yìí. Ṣùgbọ́n o iyẹ̀ ò ṣí. Lẹ́mi lórúkọ Jésù kí iyẹ̀ kó bẹ̀ sí ṣí. Amen. Ire tí àwọn ọ̀tá ti gbà lọ́wọ́ ẹ̀ kò tiẹ̀ lóhùn kà. The goodness that the enemies have stolen is uncountable. Ṣùgbọ́n torí pé Olúwa wí pé kò serious. But the Lord is saying it's not serious. Ah, my show. It's a pity. Agbára ìṣíníye nípa agbára ìjíde kó wọnú ayé ẹ lọ. Amen. Bí mo ṣe rí nínú ẹ̀mí. Yeah, I saw him in the spirit. Mo rí pé ọ̀tá ewu àkísà. His enemy is putting on rag. Gbogbo aṣọ òṣì aṣọ ìṣẹ́lórun ẹ lórúkọ Jésù kó máa gbọ̀n ya. Amen. Go back to your seat. Go back. From today, power to see no more has come upon your life. Amen. Power to see no more has come upon you. Amen. From today, you begin to live a life of righteousness. Amen. Níṣẹ́ làwọn àjẹ́ntẹ̀lé káàkiri. Witches are just following up and down. Tó gbé kò fàyè fún Jésù. Because he has not given his life to Jesus. Èmi ò rí nǹkan tó dọ́wọ́lé tó yọrí sí kinu. There's nothing he lays hands upon that prosper. Àbí it's like pé ẹran àjẹ́ jẹ́ ẹran àwọn. It's just like the maize of the witches. Mo rí pọ́n tẹ̀lé káàkiri. You are just following up and down. Ibi tí àjẹ́ bá tẹ̀lé èèyàn lọ, kí ló máa ṣẹlẹ̀ níbẹ̀? What will happen when the witches follow somebody to? Bó ṣe rí nìyẹn.
Hurika sairika hurika porika sairika tuba. Mori awon kan. Saw some people. Nse la cage won. They were being caged. Even among the the workers. Laarin awon osise papa. Rakurika sai. The Lord is saying I should minister to the ushers. Olori pe kin sise ranse fun awon aso na. Women ushers. Awon aso na lobirin. Women ushers rush to the front. Awon aso na lobirin sare siwaju. Rakurika sairika porika sairika why? Rakurika sairika siriko soko busida. Or ninu won sise bi erin won sise bi erin sugbon won je erin. Them is working as like an elephant but is eating like an ant. Awon kan wa ti mi o fe so sita. There are some things I don't want to say out. Rakurika sairika sukubu shirikata. Hairika purika siri. The power of resurrection has set you free from death in the name of Jesus. Amen. Raku, the power to sin no more has come upon you. Amen. Go and prosper in the name of Jesus. Amen. Ushers, listen. Nyashona etesi. Ema shigba anakan laye ni aningi. Don't allow malice among you. Bo yiso ye, ema shigba laye. Backbiting, don't allow it. Ke wani shokon. Be in unity. E wani shokon. Be in unity. E wani shokon. Be in unity. Mori wipe. Lẹyin Easter. So that after Easter. Won fe ki enikan nu yin ko ma accident. They want somebody among you not to have an accident. To le mu emi lo. That can take life. But I cancel this by the power of resurrection that name of Jesus. Amen. Yes. One of you. Okan lara yin. Won fe ki oko e ko fi sile lo. You want the husband to depart. And I cancel the name of Jesus. Amen. Rakurika, Pahirika, Seirika, Sokobu Sidaba. You are free and free indeed from this very moment in the name of Jesus. Amen. Go in peace. Amen. Amen. Rakurika, Pairika, begin to bless him. Man, say that feeble comfort. Begin to bless him, my Lord. Man, feeble comfort. Begin to bless him, my Lord. Blessing you. For the great and mighty things the Lord has done to you. For one last, I like what I said, Lord, what is she? Let's appreciate. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Yahweh. Hey, Jesus' name we pray. Oshé wanda no.
wa se lore oba to fi agbara jinde be wa wo obi aye wa wo obi idile wa wo obi aye oko wo obi aye omo wo obi aye aya wo o sohun tuntun o yi ipin wa pada o gbogbo to ti di oku o da iye pada. There is a great transformation in our life, in our family, in our calling, in our ministry, in every facet of our life. Father, we appreciate you. As a baptist in Jesus' name. Iwa lo ti bere ise agbara jinde o ma pa ise re lo ninu aye wa ninu idile wa ninu ise ranse wa ninu ipe wa ninu okowo wa ni agbara wa lo gbogbo to nse ti wa ajinde ati iye ma pa ise re lo ni gbogbo akoko asiko ajinde ye. Divine transformation. Oluwa se ninu aye wa. Awon omo taye ti ropin to pe ni panle to da be ni pe iya ti gbiyanju baba ti gbiyanju ati gbadura gbadura o da n pe won o yi pada iru awon omo be to n pa idile lekun agbara jinde o laye won koja awon kan to ti wa si inu ijo yi for donkey month iye won o si oye igbala oye won won subu sere ninu ese agbara jinde o laye won koja awon to n woju re fun omo rere to da be ni pe inu won ti ku to da be ni pe inu yo so eso rere to da be ni pe ohun ayo kan ko jade ninu aye won agbara jinde o lagbara won koja ninu aye enikan kan tọ́dẹ̀ bẹ́ẹ̀ ni kọ́kọ́ ń pọ̀ yìí lójú kan nípa tẹ̀mí nípa tara àwọn ayé tí ó tẹ̀síwájú irú ìpìlẹ̀ bẹ́ẹ̀ tọ́dẹ̀ bí ìgbà tẹ̀yàn ń gbé aṣálẹ̀ ilẹ̀ agbára jíndó oyè lábẹ́ kọjá àwọn tó ti dòkú níbi tí ayé ti rò wá pín níbi tí a ti rò ara wá pín nítorí pé kẹ̀sí lásánrọ̀ is an hopeless situation ó ti kú ó ti ń rùn kò sí ìrètí mọ́ gbogbo ayé tó rí bẹ́ẹ̀ gbogbo ìdílé tó wà bẹ́ẹ̀ gbogbo ṣèrànṣẹ́ tó wà bẹ́ẹ̀ tó dẹ̀ ń pẹ́ kò sí ìrètí mọ́ agbára jíndó oyè lọ ibẹ̀ kọjá ní àsìkò àjíǹde yìí ẹnì kọ̀ọ̀kan wa ọ̀nì tẹ̀símọ́nì ńlá lásìkò àjíǹde yìí iná ìsọjí láyé wa kọjá nígbà tí àjíǹde dé ìbẹ̀rù bọjọ́ fò lọ àwọn ọmọ ìgbà wọn mẹ̀yẹ di akọni wọn di alágbára wọn fi ìwàásù wọn yé jerusalemu po agbára jíǹde o iná ìsọjí ńlá o nínú ayé wa nínú ìdílé wa oyè ńlá ibẹ̀ kọjá láti àkókò yìí lọ àwọn ní kú àbákan náà mọ́ adúpẹ́ pé o ti gbọ́ adúpẹ́ pé o ti ṣe jésù olúwa.